Mo kí yín o, ẹ káàbọ̀ sí orí ìkànnì yìí. Lónìí, a kọ́ nípa àkókò ní ọjọ́. Àkókò ní ọjọ́. Àárọ̀, òwúrọ̀. A ní òwúrọ̀. A ní ìyálẹ̀ta. That is brunch. The time between morning time and afternoon time. Ìyálẹ̀ta là ń pè brunch. Òwúrọ̀, that is morning. Morning. Brunch, ìyálẹ̀ta. Afternoon, ọ̀sán. Then early evening, ìrọ̀lẹ́. Then late evening, alẹ́. So a ní òwúrọ̀, ìyálẹ̀ta, ọ̀sán, ìrọ̀lẹ́, alẹ́. Tí oòrùn bá ṣe ń yọ lẹ́ àárọ̀ ní àfẹ̀mọ́júmọ́, à ń pè ní òwúrọ̀ kùtùkùtù or àárọ̀ kùtùkùtù. Ní àwọn àsìkò tí oòrùn bá ṣẹ̀ṣẹ̀ ń yọ, tí ìtànná oòrùn ṣẹ̀ ń yọ jáde, àárọ̀ kùtùkùtù ni à ń pè yẹn. Ṣùgbọ́n tí oòrùn bá ti tàn mọ́lẹ̀ dáadáa, ó ti di òwúrọ̀. Ó ti kúrò ní kùtùkùtù, ó ti di òwúrọ̀. Bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. A sì tún ní tí a bá fẹ́ kíyàn, so a ní ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Tí a bá fẹ́ lọ sùn, a lè ní ó dàárọ̀ o, ó di àárọ̀, ó dàárọ̀ o. Bí a ti lè sọ nìyẹn. Tí a bá fẹ́ sọ nípa àwọn àsìkò àbí ọjọ́, ká ní fún àpẹẹrẹ bí wọ́n fẹ́ sọ pé yesterday night, alẹ́ àná. Yesterday, àná. Yesterday night, alẹ́ àná. Yesterday morning, ìrọ̀lẹ́ àná, òwúrọ̀ àná. That's yesterday morning. Yesterday afternoon, ọ̀sán àná. Tomorrow morning. Tomorrow morning, òwúrọ̀ ọ̀la. Òwúrọ̀ ọ̀la. Tomorrow is ọ̀la. Yesterday is àná. So òwúrọ̀ ọ̀la, that is tomorrow morning. Tomorrow evening, ìrọ̀lẹ́ ọ̀la. Or tomorrow night, alẹ́ ọ̀la. So àìsàn ní tá bá fẹ́ sọ nípa ọ̀sẹ̀ tó ń bọ̀, àbí ká tó lọ síbi ọ̀sẹ̀ tó ń bọ̀, tá bá ní ọ̀túnla, that's next tomorrow. Next tomorrow is ọ̀túnla. Ọjọ́ tí a mú lẹ́yìn ọ̀la, that is ọ̀túnla. Ọ̀túnla, that's next tomorrow. Then tí a bá sọ ọ̀sẹ̀, tá bá ní next week. I'll see you next week. Màá rí ẹ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Màá rí ẹ, èmi yóò rí ọ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. That's I'll see you next week. Last week, ọ̀sẹ̀ tó kọjá. Next week, ọ̀sẹ̀ tó ń bọ̀. So sometimes next week, àkókò kan ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Tí a bá fẹ́ kíni ní èdè Yorùbá fún àwọn ìkíni míì, a bá rí ọ̀rẹ́ wa tàbí tá a rí ẹni tí a máa ń bá sọ̀rọ̀, tá a bá fẹ́ kí wọn, a lè ní báwo ni o. Báwo ni o, tó bá jẹ́ ẹni tó jẹ́ ẹni tí àjọ jẹ́ ọjọ́ orí àbí ẹni tó jẹ́ bí ọ̀rẹ́ wa, a lè ní báwo ni. That is how are you. Ẹnìyẹn náà lè dáhùn, ó ní
Mo wà dáadáa. Mo wà lálàáfíà. Ẹ ṣé púpọ̀. I'm good. I'm fine. Thank you very much. Mo wà dáadáa. Mo wà lálàáfíà. A sì tún lè ní ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ túmọ̀ sí sorry. Sorry. Ẹ pẹ̀lẹ́. Ẹ jọ̀wọ́. Please. Ẹ jọ̀wọ́. Please. Ẹ ṣeun púpọ̀. Thank you very much. Ẹ ṣeun púpọ̀ púpọ̀. Thank you very much. Thank you very much. Ó dàbọ̀. Goodbye. Ó dàbọ̀. Goodbye. When you're returning home and you want to greet people, you say ẹ kú ilé o. Ẹ kú ilé o. That is good evening or okay, not good evening. Greetings, just greetings. Ẹ kú ilé o. Then the people will respond, oh, ẹ kú àbọ̀. Ẹ kú àbọ̀. That is welcome. Welcome back. Welcome back home. Ẹ káàbọ̀. But the person who is coming from outside will say ẹ kú ilé o. Then the person or the people who are inside will say ẹ káàbọ̀. That's the response. Ẹ kú ilé, ẹ káàbọ̀. Okay. And then as to lè ní tí a bá ń báyàn sọ̀rọ̀ á ní ṣé o ti gbọ́? Mo ti gbọ́. Like I've heard you. I've heard. Mo ti gbọ́. Àwọn ọ̀rọ̀ tí a fi lè kí ni nìyí. A tún lè wo àwọn ọ̀rọ̀ míì tí wọ́n tún ṣe pàtàkì. Ká sọ bí àwọn ọ̀rọ̀ tí a ń lò fún ọjọ́ láàrin ọ̀sẹ̀, àwọn ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀. A mọ̀ pé a ní ọjọ́ méje ní ọ̀sẹ̀ kan. Ọjọ́ méje la ní ọ̀sẹ̀ kan. So ẹ jẹ́ ká dárúkọ àwọn ọjọ́ náà láti ọjọ́ àìkú sí ọjọ́ ajé, àbí ká ní sí ọjọ́ ìyálẹ̀ta sí ọjọ́ àbámẹ́ta. Mo mean that's from Sunday to Saturday. From Sunday to Saturday. Okay. So a ní àìkú, ọjọ́ àìkú, ọjọ́ ajé, ọjọ́ ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ọjọ́ ẹtì, ọjọ́ àbámẹ́ta. So lẹ́ẹ̀kan sí Sunday, that is ọjọ́ àìkú. Monday, that is ọjọ́ ajé. Tuesday, that is ọjọ́ ìṣẹ́gun. Wednesday, that is ọjọ́rú. Thursday, that is ọjọ́bọ̀. Friday, that is ọjọ́ ẹtì. Then Saturday, that is ọjọ́ àbámẹ́ta. Ọjọ́ àbámẹ́ta. Nítorí náà àwọn ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀ àwọn nìyẹn. So ẹ jẹ́ ká fi àdàgbà ètò yìí rọ̀ síbí lénìí. Ní fídíò tó ń bọ̀ a ó mọ tẹ̀síwájú ní kíkọ́ ẹ̀kọ́ èdè Yorùbá. Ṣùgbọ́n kí a tó lọ, ẹ rí dájú pé ẹ ṣe alábàápín ìkànnì yìí nípa subscribe. Kẹ́ subscribe. Ẹ wo ibi àtẹ pupa tó wà níbi ìsàlẹ̀ ẹ̀rọ yín. Kí ẹ tẹ subscribe tó wà níbẹ̀ ká lè jọ mọ jẹ ìgbádùn Yorùbá yìí. Ẹ ṣé púpọ̀.